Where's Jemima? Okay, ma'am. Okay.
Please help me to send it, Distinguished ladies and gentlemen, it is with great pleasure that we welcome you to this wonderful occasion. Today is the day the Lord has made, and we're here to celebrate. We're here to celebrate with our mother. Ladies and gentlemen, today is a day of honor. We're here to celebrate with Her Excellency Ayaba Olayinka Mutiu. Yes, it is my pleasure to be here today to celebrate an amazing woman. A woman of virtue, a woman of honor. One who leads while others follows. Èmi lọ́mọ àròbí ọmọ àtòrò ìkòjú ọ̀gá tó wá bá wọn lọ́gàá nílùú Ìbàdàn. Mo mọ̀ pé àwọn Ìbàdàn náà ní àwọn lọ́gàá pàṣẹ́gbà kọ̀ǹsán èmi mo mú microphone dání lẹ́nu. Ohun mi lè ló láòjù nínú hall mi lẹ́nu. That is a plus for me. It's always a pleasure to stand before you beautiful souls. Ọlọ́run ti fò ìtẹ̀lú. Atúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba àjíkẹ́ ọba àjíkẹ́. Ọba lánàá ọba lẹ́yìn ọba títí ayérayé àríro àyà ilé ti gbáròyé. Ọba ṣèyí òun. Ọba tí ń ṣe tí kò sí bàbá náà bàbá ẹni tá a ní. Ògbéni níjà kẹ́rù ògbó níjà. Ọba hà, ọba hùn, ọba